sẹ́ẹ̀rí èkó igi ààrùn yìí ó ti ṣàbò penis enlargement àti ìdákọ́lẹ̀ tó ń yọ ọmọdé lẹ́nu. Ìyẹn àwọn ọmọdé tá a fi infection bí tó já sí pé infection bẹ lára òbí ẹ̀ tí ò wá jẹ́ kí okó ọmọ náà gbérí tàbí kò jẹ́ kí okó ọmọ náà gùn. Ta bá lè rí èpo igi ààrùn yìí ó ṣiṣẹ́ fun, ewé ààrùn lẹ̀ ń rí yìí. But èpo ẹ̀ la nídi èyí tá a já lóòjọ́. Ká bá ti já lóòjọ́ báyìí, ká kọ̀ gun papọ̀. Ta bá ti gun tán, ká gun mọ́ ẹrù àwọ̀n ká. Ẹrù àwọ̀n ká, á gun mọ́. Ta bá ti gun mọ́ ẹrù àwọ̀n ká tán, ká wá gun mọ́ ọ̀gẹ̀dẹ̀ jíjẹ. Ṣé rí ọ̀gẹ̀dẹ̀ jíjẹ, ìyẹn ọ̀gẹ̀dẹ̀ dòdò. Ṣùgbọ́n èpo ọ̀gẹ̀dẹ̀ la ṣe kíni, la nídi. Èpo ọ̀gẹ̀dẹ̀ òun la nídi. Á gun mọ́ èpo ọ̀gẹ̀dẹ̀. Ta bá ti gun tán, á lọ dáadáa. Ta bá lọ dáadáa tán, ká wá wá atare àjà. Ní tá à ń pè ní atare àjà ni. Ṣùgbọ́n ò ní gún atare èyí tèpo tèpo ẹ̀ o, ó bọ́ àwọ̀ ẹ̀ kó ńbẹ̀. Tinú ẹ̀ kóró bẹ̀ ló ṣe kíni, ló gun mọ́. Ó máa rí pé yóò ta ọkọ̀ ní ta ọ́ torí pé tó o bá ti gẹ́ẹ̀tì eléyìí lọ́pọ̀, ìyẹn èpo ààrùn yìí lọ́kọ̀, yóò pa gbogbo oró tó lè jẹ́ kó ta ọ́ níbi atare yẹn, yóò pa kó ńbẹ̀. Wàá gun mọ́. Tó bá ti gun dáadáa tán nínú ọdọ́ tàbí inú ọlọ, ó gun, ó wá pin sí méjì. Tó bá ti pin sí méjì, ó pò kan papọ̀ mọ́ ọṣẹ dúdú, ìyẹn ọṣẹ àbùwẹ̀, ọṣẹ dúdú bí ó ṣe rí nì. Má lo fẹ́ pò papọ̀ mọ́ṣẹ mí, nítorí pé ọṣẹ dúdú fúnra rẹ̀, òun ṣiṣẹ́ kòkòrò nú ara, ó pa kòkòrò nú ara, ọṣẹ dúdú ni kò pò mọ́, ó pò papọ̀ mọ́ṣẹ dúdú. Ìlàjì tó kù, ó pò papọ̀ mọ́ òrí, àìmí ṣe ẹbọta, ó pò kan mọ́ṣẹ dúdú, ó pò kan mọ́rí, ṣé wọ́n rí lójú screen. Tó o bá ti pò mọ́, ó máa fi ọṣẹ yẹn fọ okó rẹ láàárọ̀ láàárọ̀, ó nílò kẹ̀kẹ́, ó máa fomi ṣínú. Ó dẹ̀ máa fi ọṣẹ yẹn pa okó ní alaalẹ́ fún ọjọ́ mọ́kànlá àkọ́kọ́ tó fi lò ó. Má bá yẹn ní àjọṣepọ̀ o, má ní àjọṣepọ̀. Lẹ́yìn ọjọ́ kọkànlá máa lò ó lọ kó o dẹ̀ máa lájọṣepọ̀ lọ. Tó bá ti fọ ínsáìsì tó o fẹ́ kúrò nídìí ẹ̀, kó o má lò mọ́. Ẹ̀kejì yìí òun ni pé lílò tó o bá ń lò yìí má bá yẹn ní àjọṣepọ̀. Ọmọdé fẹ́ lò ní, àgbà fẹ́ lò ní, bákan náà ni lílò ẹ̀, bákan náà ni lílò ẹ̀. Ṣùgbọ́n ní tí jẹ̀dí bá ń bẹ lára ẹ̀ tàbí infection ń bẹ lára ẹ̀, kó kọ́kọ́ lọ treat jẹ̀dí àti infection. Torí tó o bá treat méjèèjì, tó o bá lò, ó lè má mú ṣiṣẹ́. More love, more like, more shares. For more question about this, 08038037128 WhatsApp message, WhatsApp voice note. Remain blessed.